Ẹ káàbọ̀ padà sí orí ìkànnì mi bí tí mo gbé ń ṣàlàyé bó ṣe lè ṣe calculus ní ìṣẹ́jú 5. Nínú fídíò tó kọjá mo ti ṣàlàyé nípa integration bó sì ṣe jẹ́ reverse process of differentiation. Mo tún ṣàlàyé pé function wa ó dà gẹ́gẹ́ bí pen, ká kán ro pen wọn òun ni pé ká differentiate. Ọ̀nà tá gbà tún pen náà ṣe òun ni pé ká ṣe kí ni ká integrate. Mo dẹ̀ gbà wá níyànjú wípé tá a bá lè mọ tún nǹkan ṣe ká má joyè bàṣejẹ́. Ǹjẹ́ lónìí n ó máa tẹ̀síwájú pẹ̀lú ibi tí a ti dúró sí. Ohun tí màá máa ṣàlàyé lónìí òun ni nípa oríṣiríṣi integral tá a ní. Ẹ rí i pé mo ṣàlàyé lọ́sẹ̀ tó lọ níbi fídíò tó lọ pé a ní indefinite integral a dẹ̀ ní definite integral. Èyí tá a ṣe ó di pé gbà mo fún yín ní àpẹẹrẹ eléyìí tó síwájú nínú fídíò tó lọ gẹ́gẹ́ bí eléyìí tí mo fún wa. Ó rí i pé nígbà tá a ṣe function ọ̀hún tán n tá a lọ get ní irú nǹkan báyìí tó jẹ́ pé a ní constant of integration lẹ́yìn rẹ̀ tí a mọ̀ sí c. Irú integration báyìí òun là ń pè ní kí ni o? Òun là ń pè ní indefinite integral. Eléyìí tó jẹ́ pé ó gbọdọ̀ ní kí ni o? Constant of integration lẹ́yìn ìgbà tá a ti integrate ẹ̀ tán. A máa ń pè ní indefinite integral torí pé kí ni o? A mọ tí value c jẹ́. Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa pé o tún lè ṣe àwọn ọ̀nà míì tó jẹ́ pé láti mọ ohun tí àwọn c tóun náà jẹ́. Ẹ jẹ́ n fún wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ padà gẹ́gẹ́ bí àwa tí a bá bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Òun náà ni pé mo ní tá a bá ní f of x wa ká kó jẹ́ 5x squared plus 3x plus 7. Ó rí i pé function leléyìí ó dà gẹ́gẹ́ bí pen wa. Kó differentiate ẹ̀ òun ni pé kó bà pen náà jẹ́. Ọlọ́run bọ́ sí wa ní bá ṣe jẹ́. Ó rí i pé eléyìí ó jẹ́ 10x plus 3 àbí process láti dá ohun tó ká padà di bó ṣe wà tẹ́lẹ̀ òun là ń pè ní kí ni o? Integration. Rí i pé tó bá integrate both sides báyìí pẹ̀lú eléyìí náà with respect to x mo dẹ̀ sọ fún wa pé integral náà satisfy linearity property eléyìí ó mọ fún wa ní f of x padà dx. Then I have integral 10x dx plus integral 3 dx. Má dẹ̀ gbàgbé ohun tí mo ṣàlàyé nínú fídíò tó kọjá ni pé ìgbà tó ti jẹ́ pé integral ń sọ àpadàbọ̀ wa àbíjà differentiation ni ó mean pé eléyìí yóò mọ jẹ́ x raised power n yóò mọ jẹ́ kí ni o? Integral x raised power n yóò mọ jẹ́ x raised power n plus 1 pé kó ro 1 mọ́ index rẹ kó ní index tuntun kó wá divide pẹ̀lú index tuntun tó ní. In essence ni pé tó bá ní integral x raised power 5 kò nídìí kó dára rẹ láàmú. Ohun tó mọ ní òun ni pé kí ni o? Kó ro 1 mọ́ pẹ̀lú index rẹ divided by ohun tí index náà jẹ́ ní ìsìn. Ó yá tá a bá lo ohun tí mo ṣàlàyé sókè tá a bá lò níbí báyìí ó rí i pé eléyìí dà gẹ́gẹ́ bí kó ní 1 lókè tẹ́lẹ̀ ó mọ fún ọ ní 10x raised power 1 plus 1 divided by 1 plus 1 plus ó rí i pé eléyìí a lè sọ di x raised power 0 torí x raised power 0 1 ni kò ní ipa kankan tí ń kó lára rẹ̀. Omi ìpele ọmọ jẹ́ 3x raised power 0 plus 1 divided by 0 plus 1. Kí ni ó mọ fún mi? 10x squared divided by 2 then plus 3x àbí? Eléyìí tí ń túmọ̀ sí pé tó bá fi 2 gé eléyìí yóò mọ kún 5x squared plus 3x. Ó rí i pé tó bá wò ó pẹ̀lú eléyìí tá a ṣe síwájú ó rí i pé 5x squared ó wà níbí a tún get 5x squared náà a get ẹ̀ padà níbí àbí? 3x wà níbí ó wà níbí báyìí. Ohun tí ò sí níbẹ̀ ni 7 eléyìí tá à ń pè ní constant wa. That's why tó bá ti integrate tán o gbọ́dọ̀ mọ fi kíni sí o? O gbọ́dọ̀ mọ fi c rẹ̀ sí eléyìí tá à ń pè ní constant of integration. Ti yé? Torí ìdí èyí òun là ń pè ní indefinite integral. Irú èyí integral tí mo ṣe tán yìí òun là ń pè ní kí ni o? Indefinite integral. Ó sì ń jẹ́ indefinite integral látàntorí pé kí ni o? Indefinite
sí wá àmọ́ tó jẹ́ àmọ́ tí value sí jẹ́ tó ti yé. Mo dẹ̀ ṣàlàyé fún wa pé a lè mọ tí value sí jẹ́ ká pé wọ́n fún wa ní àwọn information tí integral jẹ́ tàbí sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká pé nígbà tí wọ́n fún wa ní ìbéèrè lókè wọ́n sọ fún wa wípé integral mi o, tí wọ́n sọ fún wa pé integral mi o, pé integral wa pé tí ó mọ jẹ́ ni 32 tí c mi tí ó sì mọ jẹ́ 5 tó ti yé mi báwọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ sórí n ta gẹ́ẹ̀tì bí báyìí òun là ń pè ní kíni general solution. Láti mọ particular solution rẹ ni pé kíni tó bá ṣe àfiwọ̀ àwọn nọ́mbà ọ̀kọ̀ọ̀kan yóò rí pé integral ta gẹ́ẹ̀tì nísìnyí ó jẹ́ 32 àbí tó ti yé. Tí n bá gbé tí c náà jẹ́ tó jẹ́ 5 láti fi lè mọ n tí value x mi ó jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí tí n bá ní ẹ jẹ́ n sọ pé ká pé height mi jẹ́ 32 mo fẹ́ mọ tí c jẹ́ àbí then ó kàn fi síbí báyìí sọ pé integral wa ni 32 yóò jẹ́ 32 is equal to 5s squared plus 3s plus c. Àtàntorí pé wọ́n fún wa ní tí integral jẹ́ òun a lè mọ tí constant of integration wa jẹ́ ó mean pé tó bá substitute there eléyìí ó fún ẹ ní 5s squared àbí kó ní gbé eléyìí wá sí ìdàkejì 32 minus 5x squared minus 3s equal to c. Ó rí pé tó bá solve eléyìí tẹ̀síwájú tó bá lo quadratic equation fún yóò fún ọ ní tí kíni o tó bá lo quadratic eléyìí ó ti di quadratic expression tó bá ṣe yóò sọ tí c yóò ṣàlàyé tí c yóò ṣàlàyé tí yóò jẹ́ fún ọ tí c tí yóò jẹ́ fún ọ òun ni tá a mọ̀ sí kíni o indefinite integral. Wá rí definite integral ìdàkejì indefinite integral ni. Definite integral ni pé òun máa ń ní tí a mọ̀ sí kíni o ó máa ń ní tí a mọ̀ sí upper àti lower limit. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó bá ní lower àti upper limit báyìí níbi integral mi ti yé òun là ń pè ní kíni o òun là ń pè ní definite integral. Wọ́n sì ń pè òun ní definite integral torí pé kíni o lẹ́yìn ìgbà tó bá ti integrate tán ó mọ ní tó jẹ́ definite answer òun ò ní jẹ́ constant of integration kò ní sí ńbẹ̀ mọ́ torí yóò ti sá lọ. Màá máa fún ọ ní àpẹẹrẹ nísàlẹ̀ bẹ́ẹ̀ kí n tó fún ọ lápẹẹrẹ òun ni pé kíni tí n bá integrate eléyìí ká kó fún mi ní f of x ohun tí upper àti lower limit ń túmọ̀ sí ni pé kíni o màá wá mú ohun tí ó jẹ́ upper limit mi ibi tí n bá ti rí b ibi tí n bá ti rí s màá fi b sí. Wọ́n gbàgbé nígbà tá a ṣe ohun tí ó ń jẹ́ function ó wá ní minus f of ibi tó bá tún ti rí s ó fi a sí. Tí eléyìí ò bá yé wa màá máa ṣàlàyé gẹ́gẹ́ bí àpẹẹrẹ òun náà ni pé tí n bá ní integral from 0 to 3x squared plus 5s plus 5 á mọ ìdí eléyìí tó fi jẹ́ kíni o tó fi jẹ́ definite integral láìpẹ́. Ohun tó ṣe ni pé eléyìí má gbàgbé pé mo ní ó máa ń satisfy linearity property náà òun ni pé kíni o lè fún àwọn kíní yìí ní integral lọ́kọ̀ọ̀kan tó bá sì wù ọ́ o sì lè dá a padà 3x squared 5x dx plus integral 5x eléyìí ó ní from 0 to 3 má gbàgbé pé mo ní tó bá ní integral x raised power n then basically ni pé ó mọ ro 1 pọ̀ mọ́ index rẹ divided by index titun tó bá integrate eléyìí ó rí pé 2 ló wà ńbẹ̀ tẹ́lẹ̀ tó bá ro 1 mọ́ yóò mọ fún mi ní 3x 2 plus 1 divided by 2 plus 1 ó fi àwọn limit rẹ sí upper àti lower then plus 1 ló wà níbí báyìí tó bá rò mọ́ ó rí pé yóò fún mi ní kíni o 5x raised by 1 plus 1 divided by 1 plus 1 ó tún fi limit rẹ sí. Eléyìí kò sí x inú o lè wọ́ọ̀kì s sí pé kó pè é ní x raised by 0 bàtà dẹ̀ ti mọ̀ pé x raised by 0 1 ni ó fún wa eléyìí ó mọ jẹ́ kíni o
ilé ọmọ jẹ́ 5s raised power 0 plus 1 divided by 0 plus 1 ó fi limit yẹn náà sí. Ǹjẹ́ tó bá solve ẹ̀ síwájú ó rí pé eléyìí yóò fún mi ní kíni o 3s raised power 3 divided by 3 from 0 to 3 then plus 5s squared divided by 2 from 0 to 3 plus 5s from 0 to 3. So ti yé eléyìí yóò máa fún mi ní s raised power 3 plus 5 over 2 s squared from 0 to 3 plus 5s from 0 to 3. So in tó ṣe bí báyìí òun ni tó bá gbàgbé ó rí i pé mọ́ bínú in tó yẹ ká ṣe tá a bá ti integrate ọ̀kọ̀ọ̀kan tán sọ pé ká mọ fi kíni sí ká mọ fi c sí àbí ká mọ fi c sí ká mọ fi c sí ọ̀kọ̀ọ̀kan wọn tó láti integrate constant of integration gẹ́gẹ́ bá a ṣe mọ̀ níbi èyí alákọ̀ọ́kọ́ tá a kọ́ ṣe so yóò mọ ní c nínú wípé tí n bá fẹ́ dá àbí láàmú gbogbo àwọn eléyìí same thing as s raised power 3 5 over 2 s squared plus 5x plus c àbí 0 to 3. Then pẹ̀lú tí mo ṣàlàyé síwájú òun ni pé tó bá ní kíni tó bá ní s square tó dẹ̀ fẹ́ take limit ẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé kó kọ́kọ́ ṣe kíni o ibi tó bá ti rí s ó fi 3 sí so ti yé minus ibi tó bá tún ti rí s ó fi 0 sí so tá a bá tọ́nu rẹ̀ wọ́n bí báyìí ó rí i pé yóò mọ jẹ́ kíni o yóò mọ jẹ́ 3 raised power 3 plus 5 over 2 3 raised power 2 plus 5 into 3 plus c then minus ó fi 0 sí yóò jẹ́ 0 raised power 3 a ti mọ̀ pé gbogbo ohun tá a bá ti multiply pẹ̀lú 0 0 ni ó mọ jẹ́ ká mọ́ dára wa láàmú plus 0 plus 0 plus c so ti yé wa so tó bá ṣe síwájú sí ó rí pé yóò mọ fún ẹ ní 27 3 raised power 3 27 ni ó jẹ́ àbí then plus eléyìí ó jẹ́ 9 9 times 5 45 over 2 plus 15 plus c then minus gbogbo eléyìí ó jẹ́ 0 tí ó kúnlẹ̀ ní c ó rí i pé tó bá wò dáadáa èyí tó jẹ́ c òun ó ṣe kí ni o wọ́n ó gera wọn èyí tó jẹ́ c wọ́n ṣe kí ni wọ́n ó gera wọn ó rí i pé tó bá ṣe é síwájú sí so in tó ní LCM rẹ̀ yóò jẹ́ 2 àbí eléyìí ó jẹ́ 54 plus 45 plus 30 so 54 plus 45 so that's 99 àbí plus 30 that's 912 so eléyìí ọmọ fún wa ní 129 over 2 the same thing as 64 whole number 1 over 2 ó rí i pé tó bá wò pẹ̀lú eléyìí tá a ṣe lálákọ̀ọ́kọ́ ti definite integral ó rí i pé indefinite integral ó ní c nínú definite integral kò ní c nínú ó mì pé ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì òun ni pé kí ni o indefinite integral tá a bá ti integrate tán kí la mọ̀ níbẹ̀ a gbọ́dọ̀ máa ní constant of integration wọ́n dẹ̀ ń pè ní indefinite torí a mọ ohun tí value c jẹ́ àyàfi tí wọ́n bá tó sọ ohun tí integral wa jẹ́ fún wa but definite integral ni pé kí ni o àwọn tó jẹ́ constant of integration c yẹn wọ́n padà ṣe kí ni wọ́n padà gera wọn ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ wípé kí ni o nígbà tá a bá fi ṣiṣẹ́ yìí síwájú òun ni pé kí ni indefinite integral òun ló jẹ́ pé kí ni o òun la máa lò jù òun náà sì ni normal integration so má gbàgbé pé tó bá ti ń ṣe any integration kan tí ì bá ti ṣe pé definite integral ni tó bá ti integrate tán má gbàgbé láti fi kí ni ṣe má gbàgbé láti fi constant of integration rẹ sí tó bá fi constant of integration rẹ sí ó mì pé o ṣì ó torí o ti miss àwọn kọ̀ọ̀kan tó yẹ kó fi sí so nínú fídíò tó ń bọ̀ a máa tún ṣàlàyé síwájú sí pẹ̀lú àwọn standard integral tá a ní àti bó ni wọ́n ṣe jẹ́ àtàjọṣepọ̀ wọn pẹ̀lú àwọn standard derivative eléyìí tá a ti ṣe sínú fídíò síwájú sí jẹ́ tó bá gbádùn ètò yìí mo bẹ̀ ọ́ pé kó bá mi subscribe kó like ẹ̀ kó dẹ̀ bá ń sọ fáwọn yòókù rẹ náà láti ṣe bẹ́ẹ̀ ẹ mọ pàdé rẹ nínú fídíò eléyìí tó ń bọ̀ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.